Ẹ kú dédé wòyí ní gbogbo ibikíbi tẹ́ láǹfààní láti máa wo móhùnmáwòrán yìí. Lágbára Olódùmarè, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ṣògorẹ̀níkejì Abíọ́nà òun lorúkọ tèmi. Ẹ máa wò wípé kí ni mo wá ṣe lójú móhùnmáwòrán yín lónìí. Ìròyìn ayọ̀ kan ni mo gbé wá fún wa láti iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited. Iléeṣẹ́ tó jẹ́ wípé wọ́n mọ̀ tì fún tẹ̀dọ̀ ká bá ní ra ilẹ̀, ká bá ní kọ́ ilé, ká tún ta ilẹ̀ fún ni. Bẹ́ẹ̀ ni wọ́n mọ bí a ti ń ta ilé tó dára fún ni. Àwọn ti kúrò nílé iṣẹ́ tó jẹ́ wípé wọn ò ṣe fẹ̀yìntì. Àwọn gangan ni wọ́n sọ wípé wọn kì í èrà rárá, débi wípé wọ́n máa eléyìí tí kò lé ọmọ nínú. Kó tó di wípé a máa sọ̀rọ̀ nípa ohun tí mo mú wá gan gẹ́gẹ́ bí ìfà láti iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited. Mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé wa wípé bá a bá lówó wa, ohunkóhun la lè dókòwò lé lórí. Ìyẹn túmọ̀ sí wípé la lè invest owó wa lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lè invest owó wọn lórí aṣọ, ẹlòmíì lè invest owó ẹ̀ lórí ohun tí a pè ní ọkọ̀, àwọn ẹlòmíì tẹ̀ invest owó wọn lórí kí a bá yàn yáwó káàdì gbà á padà. Ṣùgbọ́n ohun ẹyọ kan ṣoṣo tó jẹ́ wípé ènìyàn lè invest kó lè dókòwò lé tó dẹ̀ máa fi lọ́kàn balẹ̀ bí ilẹ̀ kò sí. Ẹ lọ wo àwọn ilẹ̀ tí à ń gbé lórí rẹ̀ lónìí, kẹ́ ẹ ní kí wọ́n mú àwọn receipt tí wọ́n fi ra àwọn ilẹ̀ yìí jáde. Ẹ máa rí wípé iye tí à ń ta àwọn ilẹ̀ yẹn lásìkò yìí gédégbé òun ló yàtọ̀ sí iye tí wọ́n rà tó ń bẹ lórí receipt, nítorí wípé ọkọ̀ ó lè wà devalued. Ìyẹn túmọ̀ sí wípé iye tó wà lórí ẹ̀ ó lè sọnù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun ni àwọn nǹkan míì tí à ń kówó lé tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú bí owó ilẹ̀ òkèrè dọ́là bá ṣe ń lọ sí. Ṣùgbọ́n ilẹ̀ nìkan ni kò dúró lórí ohunkóhun, nítorí wípé ó dá dúró. Ohun gbogbo tí ẹ̀dá bá wá ń ṣe nílé ayé, orí kí la ti ń ṣe, orí ilẹ̀ la ti ń ṣe. Nítorí náà ni mo ṣe fẹ́ jẹ́ kó yé wa wípé tá a bá dókòwò lórí ilẹ̀ a ò pàdánù. Ìròyìn ayọ̀ wo ni mo wá fún wa láti iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited. Òun náà ni wípé ó ti pé ọdún 12 tí iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited ti ń bàbọ̀, tí wọ́n ti ń sọ àwọn ènìyàn di onílẹ̀, tí wọ́n ti ń sọ wọ́n di onílé. Èmi Ṣògorẹ̀níkejì lè fi ọwọ́ wọn sọ̀yà ní ibikíbi, nítorí wípé òtítọ́ inú àti ìbẹ̀rù Ọlọ́run òun ni iléeṣẹ́ KINGBUILDER ti ń ṣe láti ọdún 12 wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwa lè fi ọwọ́ wọn sọ̀yà wípé nínú òdodo wọn ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń ṣògo lọ́jọ́ tòní. Láti wá ṣe àmì ayẹyẹ ọdún 12 yìí tí wọ́n ti ń bàbọ̀ ni wọ́n ṣe wá wò wípé àwọn ní láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn oníbàárà wa tí a ti ń bọ̀ àti àwọn tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ pẹ̀lú wa wípé ẹ wá ra ilẹ̀ plot ẹyọ kan kí ẹ sì jẹ ìfà 500,000 naira discount lórí ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ní gbogbo ibikíbi tí a ní àwọn ilẹ̀ wa sí, ilẹ̀ táǹtà ní 2 million naira, ẹ láǹfààní láti ra plot ilẹ̀ kan yìí kí ẹ sì san 1.5 million naira, 500,000 naira ló kúrò lórí ẹ̀. Bẹ́yìn bá wá ní agbára láti ra ilẹ̀ éka kan, ilẹ̀ plot méjì lódidi òun la máa fún yín sí ní iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited. Ẹ má wá jẹ́ kí ẹ̀rù kó bà yín o. Ẹ láǹfààní láti pè wá ládẹ̀ ti darapọ̀ pẹ̀lú wa wípé èmi tí mi ò ní 1 million lásìkò yìí, nítorí wípé ẹ darapọ̀ lásán, ẹ pè lásán wípé mo fẹ́ ra ilẹ̀ yìí, iye tí a bá ń ta gan-an tí ó jẹ́ wípé 500,000 naira yẹn la máa yọ kúrò ńbẹ̀. Ẹ wá bá wa dókòwò, ẹ wá jọ dúnàdúrà wípé báwo lẹ ṣe fẹ́ sanwó ẹ̀, ṣé ẹ máa san tán lẹ́ẹ̀kan ni tàbí ẹ fẹ́ san lẹ́ẹ̀mejì tàbí ẹ fẹ́ san lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má jẹ́ kí ohunkóhun jà yín láyà rárá láti darapọ̀ pẹ̀lú wa láti jẹ nínú àǹfààní yìí. 500,000 naira gédégbé ló máa yọ kúrò lórí gbogbo ilẹ̀ yín eléyìí tí ẹ fẹ́ rà lọ́dọ̀ wa. Tó bá wá jẹ́ pé éka kan lẹ rà, ṣẹ wá rí wípé ẹ láǹfààní sí 2 plots láti gbà ní iléeṣẹ́ KINGBUILDER. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti darapọ̀ pẹ̀lú wa ní iléeṣẹ́ KINGBUILDER láti ọdún 12 sẹ́yìn tí wọ́n dẹ̀ lè jẹ́rìí sí. Ọlọ́run kúkú ṣe kì í ṣe orí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tàbí tá à ń pè ní rédíò tó ti ń gbèsè ní ìsìn la wà, ṣùgbọ́n lórí móhùnmáwòrán tí ẹ̀yin gan rí bí a ṣe ń pín àwọn ilẹ̀ wa. Iléeṣẹ́ KINGBUILDER Marketing Management Limited wọ́n ti kúrò ní iléeṣẹ́ tó jẹ́ wípé wọ́n máa ń pe aginjù, wọ́n máa ń pe igbó réré, wọ́n máa ń pe igbó orún mọ́lẹ̀, wọ́n á pè ní ìgboro fúnyàn. Èwo ni ká máa múni lọ síbi tí ilé ẹni wà ká wá máa rìn. Iléeṣẹ́ KINGBUILDER Limited ti kúrò nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa pé ilẹ̀ ní orí ilẹ̀ àpáta fún yín, ṣùgbọ́n tẹ́ bá débẹ̀ tó jẹ́ wípé ilẹ̀ omi ni. Iléeṣẹ́ KINGBUILDER ti kúrò níbẹ̀. Àwa ò tiẹ̀ bá wọn ṣe rí. Bákan náà
ó ní àǹfààní mìíràn tó wà fún yín ní iléeṣẹ́ King Builder Limited tó bá jẹ́ wípé ilé tó ti kọ́ pátápátá tí wọ́n ti kọ́ parí tó jẹ́ pé kẹ̀kọ́ máa kó sínú ẹ̀ òun lẹ́yìn fẹ́ àwa náà ní fún yín òun náà la pè ní KB Home Scheme níbi tó jẹ́ wípé a ti ṣe àwọn àgbékalẹ̀ ilé wa lọ́lọ́kan òjọ̀kan ní iléeṣẹ́ King Builder Limited àwa ní àwọn ilé yìí lọ́lọ́kan òjọ̀kan o ṣé wàá mú àwọn àǹfààní tó wà nínú ilé yìí a ti kọ́ parí a ti kùn a ti ṣe gbogbo àwọn iná síbẹ̀ kódà gbogbo àwọn nǹkan amáyédẹrùn àwọn nǹkan amúlérẹwà pátápátá ló ti wà nínú àwọn ilé yìí ọ̀nà tó ṣe é gbọ́kànrín wà ń bẹ̀ iná mọ̀nàmọ́ná tí kò ní ṣẹ́jú àwa làwa sọ fún yín bẹ̀ ṣé bẹ́ẹ̀ máa kọ́kọ́ wá fojú ara yín rí ibi tẹ́ ẹ fẹ́ sanwó ẹ̀kọ́ tó di wípé ẹ sanwó iná ọbẹ̀ ò kì í ṣẹ́jú ibo ló wà ó wà ní Mòwe lẹ́yìn redemption camp kílẹ̀ wá ń dúró dè iye táǹtà àwọn ilé yẹn kò pọ̀ o òun náà ni wípé 2-bedroom apartment tó wà ń bẹ̀ 18 million naira ni tẹ́ bá ti kówó yín sílẹ̀ kẹ́ ẹ kó wọnú ilé yín ni ààyè tó ṣe é gbọ́kọ̀ sí ó wà níbẹ̀ bákan náà òun la ní 3-bedroom detached eléyìí tó jẹ́ 24 million naira ṣe ni pé kò pọ̀ rárá bákan náà òun la tún ní 3 àti 4-bedroom fully detached ìyẹn jẹ́ 24 million naira kí lẹ wá ń dúró dè bákan náà la ní 5 and 4-bedroom duplex eléyìí tó jẹ́ 47 million naira ẹ darapọ̀ pẹ̀lú wa bákan náà òun la ní 3-bedroom detached bungalow eléyìí tí iye rẹ̀ jẹ́ 24 million naira ṣe rí pé ìfà ńlá lélẹ́yìí o ẹ má wá yí kúrò bákan náà òun la tún ní 3 and 4-bedroom fully detached 27 million naira nìyẹn bákan náà la ní 4 and 5 duplex ìyẹn 4 and 5-bedroom detached duplex láwọn ibi tí kì í ṣe ilẹ̀ tí kò dáa ọ̀nà títì tó dáa ló débẹ̀ 47 million naira pátápátá la ní kó tó wá di pé mo lọ àwa ní nǹkan kan tí a pè ní bay pay scheme ṣe rí build as you pay òun ni ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ilé kan wù lọ́kàn tá a fẹ́ kọ́ àwa máa bá yín kọ́ ọ̀wọ́ nǹkan tẹ́ máa ṣe pẹ̀lú iléeṣẹ́ King Builder Limited òun náà ni wípé kẹ́ ẹ pè wá àárín ọdún 5 ìyẹn 60 months lẹ́ fi máa san owó ilé yìí àti máa sọ wípé tẹ́ bá fẹ́ kọ́ ilé yìí o 5 million naira ló máa parí ẹ̀ 20 million naira ló máa parí ẹ̀ á wá jọ sọ ọdún 5 ni mo fẹ́ fi san gbàrà tí ẹ bá ti ń san owó yín á lọ máa bá yín kọ́ ilé yẹn bí ẹ bá ti san kódà tẹ́ bá ṣáájú wa gan tẹ́ bá san gan ṣáájú ọdún 5 ilé yín ti wà nílẹ̀ ó dẹ̀ ti wà fún gbígbé nìyẹn kí lẹ wá ń dúró dè ẹ lè pè wá sórí nọ́mbà tí ó ti lọ ní ìsàlẹ̀ mòmáwòrán yín ṣùgbọ́n ẹ jẹ́ kí n pè é fún yín òun náà ni 07065921410 ẹ tún lè pè wá sí 07030541709 ọ́fíìsì wa kò nù fún àǹfààní gbogbo ẹ̀yin tó wà lẹ́kọ̀ọ́ a wà ní nọ́mbà 4/6 Tọmọlójú Estate ní ìtòsí Excellence Hotel eléyìí tó wà ní ìlú Àgùdà tẹ́ bá ti débẹ̀ ẹ pè wá a kàn máa ṣẹ́wọ́ sí yín lásán ni lẹ́ẹ̀bà wọnú ọ́fíìsì wa àwọn ò kì í ṣe ẹni tí kò lókùndí o a ní ọ́fíìsì káàkiri bẹ́ẹ̀ ni àwọn ilẹ̀ wa wà káàkiri a ní ilẹ̀ ní ìpínlẹ̀ Èkó a ní ilẹ̀ ní ìpínlẹ̀ Ògùn a ní ìpínlẹ̀ Ọ̀ṣun a ní Ládó Èkìtì kódà a ní ìpínlẹ̀ Kwara ẹ̀yin ẹ pè wá a ní ilẹ̀ ní Àbújá kó síbi tí a ò nílẹ̀ sí ẹ darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ King Builder Limited lónìí kẹ̀sì wá rí wípé rere lolúwa iléeṣẹ́ King Builder Limited nìkan òun lèmi lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé wọ́n máa gbé yín débẹ̀ idán tí wọ́n ń pè yín yẹn àwọn gangan ló lè jẹ́ kẹ́ ẹ dán gẹ́gẹ́ bí onílé iléeṣẹ́ King Builder mo gbà fún yín tí tó fi máa dìgbà míì tá ó máa fi rẹ̀ àti àánú pàdé orúkọ tèmi ni Ṣògorẹ́nìkejì Àbíọ́nà tí mo jẹ́ aṣojú fún iléeṣẹ́ King Builder Marketing Management Limited ó dìgbà. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé wẹ́bsáìtì wa ní www.kbltd.org olú-iléeṣẹ́ wa wà ní 4/6 Yàyà Àbátàn Road Tọmọlójú Estate near Excellence Hotel Àgùdà Ọgbà Lagos State.